ká gbé sókè ká gbé lárugẹ o Yorùbá dùn ká o ká gbé lárugẹ o Yorùbá dùn ká o ká gbé lárugẹ. Ìbéèrè mi àkọ́kọ́ tẹ́bí bá ń pani ni KAWI òwe ni o ẹ sáré parí ẹ̀. Èwo ni tó bá kọlù máa gbóúnjẹ ọwọ́ ẹ̀. Èwo ni tó bá kọlù mí màá gbóúnjẹ ọwọ́ ẹ̀. Ṣé tó bá wá gbà yẹn ṣó fẹ́ lọ dà sínú kòkò tiẹ̀ ni? Tí òwe yẹn sọ yẹn. Ṣó dá yín lójú? Bẹ́ẹ̀ni. Ó dà. Ìbéèrè mi kejì. Ọ̀lẹ̀ má mowó mi wọ̀gbẹ́. Òwe ni. Ọ̀lẹ̀ má mowó mi wọ̀gbẹ́. Ló mú ni lá ewé ọ̀lẹ̀. Ló mú ni lá ewé ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ni. Èyàn ò mọ̀ la ṣe yóò la dán ni àbí yóò kọ̀ la fẹ́rẹ́fẹ́? Ó máa dán fẹ́rẹ́fẹ́ ni. Ó máa dán fẹ́rẹ́fẹ́. Yorùbá dùn ká o